mi ba fe danwo ko wa kin re ore re abi o ka fi gba eran be na o ba ni ku isi ni o to ye ri jo na tata tata yin jo na tan to a pe eran na fi gba na o ti pa ni so danger ni baba ri omo gbadumo to se asise loru ta fe ku ko baba ri o ba je won ma se be mo awa na lo re kan ma lo le wa de le ni o tu fa re jo keji omo gbadumo omo ba ilu ta ba lode to tin jale ta wa mo so ko mo ba njale awa na lo re baba won na lo re mo ti se loju wari ah wo mi yan lauda ma se be mo o ore ma se be mo la ba wa pe ke si so gun ka toro ni wulo ti e mo ba ma e bo fi pa mo tori ogun ni tori ogun e bo te wa la america ti o si wa lu won ti o si se bi ba lu si bi ke lo pa bere se ogun ka kon ti won ju pa bu tani ka ko si ku awa na lo ata latapo ata e ti o baba wo re nu rin ko won rin re won re si te ba yan sala gan ba ran si yan ni lu ebo la america bayi yo dodo yo ba lorun yo si lu yo si jade yo pada wa jise yo ba lorun yo de lu mo wa so fe ni pastor pe pastor ni hin to ba ye pe looto lo ba gba jesus re looto o kari ero ri ma fo mero yo mu kai to ba ni su gbadu asiko mu ko mu wo awon yen si pe baba ta wi olorun lo ni ka won yoku hotel e gbe kan yin lo ni e be po sugbon agbodo da oluwa olorun wo lo ja fun lero lero re amo je ko fa won yoku ma se so fun mi pe ko se bo ko so ogun ko iwo ala daye to odorun ni abo olorun to se gbugbu e to da ireke to ni o ma dun to de dun to de wuro to ni ko ma kuro to de nkoro orun nu ojo kan soso be ni eso kan na eni ewe re koro idi re dedun adun legbo la npe adun legbo an baba wa npe ni àwọn ń pè ní òrúwọ òrúwọ torí òru mẹta lọ wà òrupa igi òrupa igi òrupa igi òrúwọ igi òrúwọ igi òru wọn igi òru wọn náà pè ní sanga igi ọba mú kó ṣe gbòógì kọ ìwé méje wọn máa lọ ra wọn tàtàkùtà fún wọn yín fìrú rẹ hàn yín ní ìsìn tá a bá sọrọ lọ ṣe wá rí òrúwọ òun tá a bá fẹ́ dánwò náà pè ní àdùnlégbò ewé rẹ kòrò òun ni wọn fi ṣe kínní ògùnbà ewé òrúwọ ni kódà wà lára tẹmẹta tí wọn lò àmọ tẹ ẹ bá wá wa egbò rẹ egbò rẹ koro egbò rẹ kì í koro tẹ wá rí tẹ bá wá lọhùn dansaki rẹ níbi tí mo ti sọ fún yín nu pé ẹni tó bá ti sọ pé kò sí oògùn ó ní ọ̀sán lọhùn ẹyin ẹdán wo tẹ bá rẹni tó wà lóko ẹdán ọrọ tí mo fẹ sọ wo tẹ bá lọ tẹ bá jí lọ ìdí ìdajì òrúwọ ìdí òrúwọ wà environment wa ẹ wà tẹ bá jí lọ bẹẹ ndají egbògi wẹrẹwẹrẹ lẹba ń jẹ wẹwẹwẹ bẹẹ ni kọ ẹ bá gbẹ tẹ fi gbẹ kanlẹ kanga egbògi wẹrẹ lẹba tẹ bá lọ ọbẹ ní aago ní òòrùn bá ti mú egbògi tẹ bá ń di oto báyìí yóò tóbi níjọ kan náà bọ́lọ̀ ti sẹ́nu ẹnìkan wa ní ọ̀sán lọ́hùn láàrin egbògi ẹ lọ dẹ̀wò láì ṣe yẹn láàrin egbògi mú ọ́ ẹwọ èmi kí mo ṣe gbogbo igi tó wà ládùúgbò rẹ ìwọ dẹ̀wò tó bá jẹ́ òrùwọ wa ni tó bá jẹ́ òrùwọ ìwọ lọ́bẹ̀ lọ́sàn o ò ní rí wẹ́rẹ́ wà bẹ́ẹ̀ ìwọ lọ́wọ́ ọlọ́ta tiẹ̀ ń pa o ò ní rí wẹ́rẹ́ wà bẹ́ẹ̀ nídìí egbògi hun tó bá ti lọ bẹ́ẹ̀ ń dájí kó ilé tó mọ́ wẹ́rẹ́wẹ́rẹ́ lọ́mọ wú jáde o o ò ní rí nílá ni ẹ̀ ṣé ọba tó ṣe yẹ lọ́wọ́ aṣọ mi pé kò sí oògùn lọ́nà wo alálòmí ò tún mọ́tara rẹ̀ wọ́n lè oògùn ọ̀jẹ́ lára wọn wọ́n lè oògùn bẹ́ẹ̀ ni àwọn yẹn máa ń sọ wọ́n lè oògùn ọ̀jẹ́ lára wọn oògùn rẹ̀ ni ìṣẹ́ ogun rẹ ni o ti ise ko se nti nkan ko se nti o le lo nkan dudu so wa rorun ki won so pa mala o sise lara ahun ko possible se mo sise lara ahun eko bo no sise lara ahun won se ewe ewuro ngba ti oniba won ro la won lu o de fi je ko fi jama la won do die won si yi sapa won yi legusi oje gugu kini won olu da ogun ni onje ogun lo nje olu iyan lo nje ewe iyan ni onje oka lo ogun ari rara la nje ko se wa ri gbogbo nta wa nso won won a fi pera wa sa kesi ni koda elomi a ma wa je egoki e mo tu ma won mo ti ja je egun won mo ti sise fun a je egun to sise fun nkan meji ni la je egun sise fun be ni awon iyan wa e ma binu eyin baba mi te je pawoda hun oja e so pe ron le npa o mo kiyin leyin ni o mo kiyin leyin ni o te mo ke mi o lo ogun baba mi lologun amọ bi baba temi se so fe mi le mi nsalaye yi o ti baba ti yin le yato si ti baba temi o eyin o se boke eyin o dija eyin o dija now ajegun nkan kokon to wa fun oun ni wi pe eti se eyan te mo pe kini ilowo aye nu te bo mi ye
ogun te ba fun ko le tete ti se fun